He stay within our jurisdiction. Bene, sir. Within this our jurisdiction. Bene, sir. Hello, Amo. Okay. You know I trust you. I trust your handwork. I trust your ability. And within a very short time, mo fe ko mo bayi. You understand me? Mo fe ko mo bayi. Ko mo bayi. Kini heti gbade bo nsin? Ah, health has improved, that sir. Ah, I can. Gbade bo must not die. He's the only person, the only crown witness that I mean. To le so pe bayi lori. Bayi lori. Bayi lori. He must not die. Whatever it takes, whatever is going to cost us, that it makes sure we will survive is our responsibility. You understand me? Yes, sir. He must not die. He must not die. You understand me? Yes, sir. Olorun wa fun ese. Do everything the way you should do it. O mo pe olopa ma appreciate en to ba mo npa ise. And mo assure pe to ba si se successfully, let me not just promise anything. Thank you, sir. Okay. Thank you. Hey boys. Ine ababo iwadi ti mo ni ke ba mi se. Baba. A ti confirm se pe se gbele bo ti ko. O se mi. Ibi to le de gan. Perfect hospital wa. Baba. Security e koja be. Awon soja to wa nbe, baba. Competent soja ni gbogbo won. She taskari le verse ni gbogbo won yapa. In fact, eru gan ba mi lati lo be yen baba. Afa imo ko ma je pada bo abi je iwu ni fọlọ de wa o. Hey boys. Gbade bo godo. Ti gbade bo ba ti ku o lewu femi pelu yin. Ah! Gbade bo must die. Yes. Gbade bo, you have to die. O godo ku. O lewu pupo. Security. Ti security e ba leju ti abasa lo. O godo ku. Itagun to ni kirin mo goke alo. To mu tirin ni won jo nlo. E fun mi ni iseju die. Ki n ba opolo mi soro. In fact, oju bi ti ni ise to ma se ninu e. Very last. Temperature, my report is in the telescope. Ah, what's on? I can do a good
Matron, mo mọ yin dada. Se mo pe bi si gbadebo se je patient yi. Be ni abo si gbadebo je emi gan logun. E ki si pe abere ti won fe fun si gbadebo abi ton ma fun won nigba gbo. Awon elegbe mi ti ma screen ni e lati lab yin kon to wa fun won. Then nkan jije ati mimu lemi wa bi fun lati ri daju pe eni kenin to ba gbe wa a je abi ko to wu me. Mi ni ke je pupo ibi alata eni ke ba mi. Díẹ̀ mo láì sí bẹ́ẹ̀ ni ẹ ṣe wá. Ẹ jẹ́ nítorí ọjọ́ ibi ò pa mi tó bá yẹ pé ibi tí ń pa ẹ̀mí ẹgbà. Matron, ẹ máa jẹ́ lóúnjẹ. Lóòótọ́ ibi bá ń pa ẹ̀yìn lè jẹ ibi ò pa ẹ̀mí. Tí ẹ bá ní jẹ oúnjẹ níbí, ibò mi wà tètè máa jẹ́, mo ní ọ́fíìsì wa. Níbo? Ọ́fíìsì wa ni. Kí ló dé ó lè tó yẹ ni? Àwọn olè jù bẹ́ẹ̀ lọ. Mo ní kẹ́ ẹ bùjẹ́ lóde. Yóò jẹ lásán. Yes, mo lè jẹ lọ. Ìpínlẹ̀ bí o pa ní. Ṣé ẹ lè jẹ àmì? Lẹ́nu ìrìn àjò ráńpẹ́ tí mo rìn,
àwọn ọ̀tá dẹ̀ wọlé tí mo pa ìkan lára yìí ojú ò tí ì ìkòkò ní gbomi ojú gbẹ̀yìn mọ́ bàbá tó bá dá mo sọ fún yín pé abọ́rùn kan lára òkú yẹn ló wà mẹ́ nínú pépà tá a rí a rí obìn a rí tí wọ́n yàgbọ́ síbẹ̀ wọ́n lẹ́tọ̀ọ́.